Ẹ káàbọ̀ padà yẹn wa ní gbogbo tí ẹ ti láǹfààní àti darapọ̀ mọ́ wa lónìí ìtàn kan ni mo mú wá fún wa tí mo fẹ́ kí a fi kọ́gbọ́n, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ká bomi ọgbọ́n mú ńbẹ̀, ká dẹ̀ fi ìmọ̀ kún ìmọ̀ wa látara rẹ̀. Ìtàn yìí ó bí òwe kan, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí a bá gbọ́ ìtàn yìí tán, màá fẹ́ kí a kọ sí abala àríwísí òwe tí ẹ bá rò wípé ó lọ, tí ó bá ìtàn yìí tí ó bá mu yàtọ̀ sí òwe tí ó bí, àti pé irúfẹ́ ẹ̀kọ́ wo ni ẹ̀yin kọ́ láti ara ìtàn tí a fẹ́ sọ yìí. Ìtàn náà lọ báyìí. Àwọn ọ̀rẹ́ kòríkòsùn mẹ́ta kan wà. Wọ́n ti ń bá ọ̀rẹ́ wọn bọ̀, ilẹ̀ ti ta sí, ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí oníṣòwò ni wọ́n. Ìkíní ó ń ṣòwò adìẹ, ìkejì ó ń ṣòwò ewúrẹ́, ìkẹta ó ń ṣòwò màálù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta pátápátá orúkọ ohun tí wọ́n ń tà ò ní wọ́n fi ń pè wọ́n. Èyí tó ń ta ẹdìẹ wọ́n ń pè ní ẹlẹ́dìẹ tàbí aládìẹ. Ìkejì tó ń ta ewúrẹ́ wọ́n ń pè ní eléwúrẹ́. Ìkẹta tó ń ta màálù wọ́n ń pè ní onímàálù. Báyìí ni wọ́n ṣe ń pè wọ́n. Ní ọjọ́ kan, ìyàwó ẹlẹ́dìẹ ó lọ bá eléwúrẹ́ wípé kó dákun kó yá òun ní owó. Eléwúrẹ́ ó yá ìyàwó ẹlẹ́dìẹ, ó yá lówó. Ìyàwó ẹlẹ́dìẹ ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó lọ. Ìgbà tí ó tó àkókò, ìyàwó ẹlẹ́dìẹ ó rí owó yìí tí ó yá ní ọwọ́ eléwúrẹ́, ó rí, ó wá fẹ́ lọ dá padà. Ìgbà tí ó dọ́dọ̀ eléwúrẹ́, eléwúrẹ́ ní àbà ọ̀wù ìyàwó ọ̀rẹ́ mi, ṣé ìwà yọ lówó ìwà tó máa gbà padà lọ́wọ́ rẹ̀ ni, láì jẹ́ pé bóyá mi ní, mo fún ẹni, mo bu ọ níyàn ni. Ìyàwó aládìẹ ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ eléwúrẹ́ wípé ó ṣeun. Àtìgbà yìí gbogbo ọ̀nà ló sì ń gbà láti fa ojú eléwúrẹ́, láti fojú rẹ̀ mọ́ra. Ìgbà tó yá, ó bá ìyàwó aládìẹ, ó ṣàpadà bá eléwúrẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ kan, ọ̀rọ̀ wọn wọ̀, ọ̀rọ̀ àwọn méjèèjì wọ̀. Wọ́n wá ní ìgbà tó wá di ọjọ́ kan, ìyàwó aládìẹ wá ní gbogbo bí àwọn ṣe ń ṣe kínní ní kọ̀rọ̀, ó ti sú òun, kó fẹ́ òun tán, ó gbé òun tán kandíyàn. Ni eléwúrẹ́ bá ní báwo ní ṣẹṣẹ yun, ó rí pé ọ̀rẹ́ mi, kí wọ́n ló fẹ́ kí ọ̀rẹ́ mi kó sọ. Ìyàwó ẹlẹ́dìẹ ṣé tí yun wo ìta ṣe ni pé já rán lọ sọ́run àpàpàǹdodo, já lè lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ìgbà tí ò bá wà ní ayé pẹ̀lú wa mọ́, ṣé yóò mọ̀ nǹkan tá à ń ṣe. Ni eléwúrẹ́ ló sá gbà sí lẹ́nu lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó wá ní tọ̀, bó o láṣẹ ṣe. Ìyàwó aládìẹ ó sọ fún eléwúrẹ́ wípé ṣó mọ̀ pé ọkọ mi adìẹ ní ń tà, ó sì fẹ́ràn adìẹ rẹ̀ gan púpọ̀ púpọ̀. Tó bá ti di ní òru, ẹ wá, ẹ lọ síbi tó máa ń kó àwọn adìẹ sí, ẹ da ibẹ̀ rú. Tẹ́ bá ti dabẹ̀ rú, àwọn adìẹ wọn ó dún. Tẹ́ bá ti dún, ọkọ mi aládìẹ yóò dìde láti inú ilé, yóò fẹ́ wá wo nǹkan tí ń ṣẹlẹ̀ níta pẹ̀lú àwọn adìẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Ìgbà tí ọjọ́ náà pé, tí òru tí ó dé, eléwúrẹ́ ó lọ sí ilé aládìẹ, ó da ibi tí wọ́n ń kó, tí aládìẹ tó ń kó adìẹ sí, ó dàrú. Àwọn adìẹ wọn bẹ̀rẹ̀ sí ní dún kúkúkúkúkúkú. Ìgbà tí wọ́n ń dún, aládìẹ kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn adìẹ mi, ibi tó ti jáde pé kó ń wò báyìí, àfi gbùà nìbọn bá dà lára rẹ̀, ló bá ṣe bẹ́ẹ̀, ló bá kú. Báyìí ni ìyàwó aládìẹ ló di ìyàwó eléwúrẹ́. Ṣẹ́ǹdé kò wá tán síbẹ̀ o, kò tán síbẹ̀. Ó wá tún di ọjọ́ kan lẹ́yìn tí aládìẹ tó ti lọ sí ọ̀run àpàpàǹdodo, tí ìyàwó aládìẹ àti eléwúrẹ́ tí wọ́n ti wà ní ọ̀dọ̀ ara wọn. Ó wá di ọjọ́ kan, onímàálù ó wá ń ṣe ìnáwó.
ó lóde. Eléwúrẹ́ kò lè lọ sí òde. Ìyàwó eléwúrẹ́ ló wá lọ sóde. Ìyàwó eléwúrẹ́, èyí tó jẹ́ pé ìyàwó aládìyẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, tó di ìyàwó eléwúrẹ́ ló wá lọ sí òde onímàálù tó lọ ṣojú ọkọ rẹ̀ eléwúrẹ́. Ìgbà tó débẹ̀ ó tó rí onímàálù pé eléyìí mọ́tò yá yí o, eléyìí mọ́tò wú yí o, eléyìí mọ́tò lówó o. Ni ó bá tún bá onímàálù sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn tún wọ̀. Ìgbà tó yá bẹ́ẹ̀ wọ́n tún ní ẹ jẹ́ á máa ṣe kínní ní gbangba, bó láṣẹ. Irú ète tí wọ́n lò fún aládìyẹ lọ́jọ́sí òun ni ó tún hàn pẹ̀lú onímàálù pé ọkọ mi, tó bá ti di òru ẹ wá da agbo ewúrẹ́ rẹ̀, ẹ wá dàrú. Tẹ́ bá ti da agbo ewúrẹ́ rẹ̀ rú, yóò jáde. Tó bá ti jáde, ẹ yanjú ẹ̀. Báyìí ni wọ́n dé. Ìgbà tí ó di òru ọjọ́ yìí ni àwọn onímàálù ló bá rán àwọn èèyàn lọ sí ilé eléwúrẹ́. Ìgbà tí wọ́n dé ilé eléwúrẹ́, wọ́n lọ síbi agbo ẹran, ni wọ́n bá da agbo ẹran rú, ní bá ń dún. Eléwúrẹ́ níbi tó sùn sí ló bá gbọ́ kí a ní ṣẹlẹ̀ ló bá rántí pé ó dàbẹ́ ni pé irú nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi aládìyẹ ó ní o. Wọ́n jẹ́ ń lọ jẹ́ mọ́ sunrùn mi jẹ́jẹ́. Ìgbà tí ìyàwó retí pé kí eléwúrẹ́ dìde tí ó dìde, ló bá ní jẹ́ ń lọ kí n tiẹ̀ lọ kó mọ́ rí ṣebí bóyá nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí ni. Bó ṣe dìde báyìí tó najú jáde báyìí, àfi kẹ́wù ìbọn bá dún lára rẹ̀, bó ṣe kú nù. Ìgbà tí eléwúrẹ́ gbọ́bọn, bí obìnrin yẹn ṣe kú ni àwọn tó yìnbọn làwọn bá sáré lọ. Àwọn òkú wojú ẹnìkankan, wọn àmọ́ bóyá eléwúrẹ́ ni àbí eléwúrẹ́ kọ́. Ni eléwúrẹ́ bá jáde síta ló bá bá òkú ìyàwó nílẹ̀ gèlètè. Ló bá sọ fún pé ikú tó pa ládìyẹ kò tún gbọdọ̀ pé eléwúrẹ́. Ikú tó pa ládìyẹ kò gbọdọ̀ pa eléwúrẹ́. Ibẹ̀ ni òwe yẹn ti jáde pé ikú tó pa aládìyẹ kò gbọdọ̀ pa eléwúrẹ́. Ibi tí òwe yẹn tó ti jáde nìyẹn. Ikú tó pa aládìyẹ kò tún gbọdọ̀ pa eléwúrẹ́. Mo lérò wípé ẹ gbádùn ìtàn yìí níwọ̀nba. Tí ẹ bá gbádùn rẹ̀, ẹ fi ṣọwọ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, káwọn èèyàn náà kí wọ́n rí ẹ̀kọ́ kọ́ látara rẹ̀. Ẹ̀kọ́ wo ni ẹ̀yin rí kọ́ láti ara ìtàn yìí? Ẹ fi sí abala ìrísí. Òwe míì wo lẹ mọ̀ tí ó tún bá ìtàn yìí tàbí tó tún bá òwe yìí tí ó tún bá lọ? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tí ẹ̀ ń tẹ̀lé wa, tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Kò ní bàjẹ́ o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.